bí ìṣẹ̀dálẹ̀ tó gbé egúngún Olóòlù jókòó ni pé kí obìnrin ó má pàdé ẹ̀, kí obìnrin àbákìlọ̀ obìnrin ẹ má lọ pàdé Olóòlù, ẹ sì mọ ya fọ́tò ẹ̀. mò ń bọ̀ ẹ má dẹ́jà torí ẹ̀já dídá òun ni bíbawo jẹ́ púpọ̀ nínú ọmọ Ìbàdàn Olóòlù bí tí máa dé gbogbo wa láti mọ̀ ẹ má jà máa fojú ẹ̀sìn wo gbogbo nǹkan kódà ńgbà tá a fà yìí ń sọ̀rọ̀ ó sọ̀rọ̀ kan ó sàwọn ọ̀rọ̀ kan tó jẹnu ẹ̀ lọ ó sàwọn ọ̀rọ̀ kan tó jẹnu ẹ̀ lọ Yorùbá ni wá àgbà tó máa ń bá àgbàlagbà sọ̀rọ̀ bó ṣe wulẹ̀ kó gàǹgà kó góńgó tó ó fi ọ̀wọ̀ fún àgbàlagbà àwa ń bèlè tà sí ọba tí kètò wá sọba kéréje Imperial Majesty ọba tó bá dàn lẹ́ Ìbàdàn àfa yẹn kọjá ìyá rẹ̀ ó kọjá ìyá rẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ àfa yìí rèé kì í ṣe kò sí nílẹ̀ Ìbàdàn o òun náà pé adórí íńtánẹ́ẹ̀tì àdẹni tí ń tò náà ká ń pọ́ntà ni o. òun sọ̀rọ̀ sí. àwọn agbórí íńtánẹ́ẹ̀tì mọ́ pọ́ntà. òun sọ̀rọ̀ sí àṣà aláṣà. ó ní sẹ́rí gẹ́gẹ́ bí ojúṣe ọba aládé torí Olúbàdàn ó kọjá ọba kan tá a kàn án máa sọ pé ọba lórí ìlú ọba lórí ilẹ̀ ni. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn kìí ṣe ti ìlú Ìbàdàn. ti ilẹ̀ Ìbàdàn ni. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ìbàdàn àwọn ìlú pọ̀ nínú ẹ̀ lórí ilẹ̀ Ìbàdàn. lójú bàbá ó jẹ́ Imperial Majesty ọba lórí àwọn ọba tó ń ṣàkóso nínú ìlú tí ń bẹ lórí ilẹ̀ Ìbàdàn. ẹni tó wá mojú sí ẹ̀ tí ìjọba yé oní bàbá sẹ́nitọ̀ gómìnà kó tó di ọba lórí ilẹ̀ Ìbàdàn. tí bàbá bá sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pẹ̀lú intanpe ní authority gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní bàbá ẹ ṣe sọ báyìí fún wa bàbá ó yẹ kí ẹ sọ kí lóyìn ó sọ pé ẹ sọ báyìí ó dáa ó egúngún Olóòlù tí wọ́n bá ń sọ̀tàn egúngún nílẹ̀ Yorùbá kìí ṣe ìtàn 100 years kò kí í ṣe ìtàn láti ìgbà tí Yorùbá ti ń jẹ́ Yorùbá àtìgbà náà ó ní ìtàn ti ń sọ fún wa pé egúngún ti wà egúngún sì rèé kìí ṣe ẹ̀sìn àṣà ní ìdánilárayá ìmúnú ẹni dùn níbi ayẹyẹ láti rí egúngún tí ó máa múnú ẹni dùn tá a fi mọ bí wọ́n ṣe dá egúngún sílẹ̀ nìyẹn láti máa múnú ẹni dùn níbi arẹrẹ níbi àríyá kìí ṣe pé ẹ̀sìn kan pé ókè o àwọn kan eégún ni wọ́n ń sìn o láti máa rántí àwọn bàbá wa bí wọ́n ṣe ṣe níjọ́ ńlànà ni ló mú egúngún jókòó ìtàn pọ̀ ńbẹ̀ ẹni bí àwọn àgbàlagbà náà yẹ̀wọ́ sọ fún wa. ẹ rí i pé nínú àwọn egúngún tó lóókọ tó láàmìlàaka ńlẹ̀ Ìbàdàn níyà yín ó ní egúngún Olóòlù wà. kódà káàkiri ilẹ̀ Yorùbá. kájẹ sọ pé ilẹ̀ Ìbàdàn gan pàtó egúngún Olóòlù wà tá a bá kà kíní tá a kà kejì ká tó mú kẹta kódà ká tó mú kejì gan wọ́n ní Olóòlù. torí wípé kò sọ́mọ Ìbàdàn kan tí ò mọ ìṣe Olóòlù tí ò mọ òfin Olóòlù bó ṣe wulẹ̀ kí ọ̀làjú ó dé tó bó ṣe wulẹ̀ kọ́làjú ó dé ẹ̀rù ń sì ń bẹ ńlẹ̀ ó dáa ẹja wa máa wí Olóòlù ń jáde Olóòlù ń jáde Olóòlù ń jáde nígbà èmi ti gbọ́njú lẹ́yìn pé ẹ̀rù táwa náà gbọ́njú bá ńlẹ̀ oníkálukú ń bà ìjọ náà sọ pé Olóòlù lè kéde kan Olóòlù ó pààyàn ó pẹ̀ nìkan tá a bá ń gbọ́ nù tàn bóyá ó ti kọjá lọ ẹnìkan Olóòlù pa ó kò ṣẹlẹ̀ rí. ṣùgbọ́n nínú ìkìlọ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ tó gbé egúngún Olóòlù jókòó ni pé kí obìnrin ó má pàdé ẹ̀ kí obìnrin àbákìlọ̀ obìnrin ẹ má lọ pàdé Olóòlù ẹ sì mọ ya fọ́tò ẹ̀. mò ń bọ̀ ẹ má dẹ́jà torí ẹ̀já dídá òun ni bíbawo jẹ́ torí ẹni tí ò mọ àbá ń kìlọ̀ ó dáa nínú ìṣe ọ̀làjú tá a wà ń sìn oníkàmọ́ ọ̀dọ́gbọ́n fẹ́ ya fọ́tò fẹ́ rìkọ́dù fídíò ó mọ nǹkan wọ̀nyí náà ìbawo jẹ́ ni èèwọ̀ Olóòlù ni ká má dẹ́jà ká má ní nǹkan ò ní ṣẹlẹ̀ kó má lọ rí ṣẹlẹ̀ ó dáa bọ́dọ̀ wá wá rí báyìí àwọn tami ọ̀rọ̀ mi kan ń lọ ó ń bọ̀ lórí ẹ̀rọ ayélujára mò ń gbọ́ táwọn àfáà kan tí wọ́n ti kọ̀rọ̀ ẹ̀sìn bọ́ tí wọ́n ti kọ̀wọ́ ẹ̀sìn bọ́ wípé tí bàbá sọ kò yẹ kó wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní kéèyàn má jáde bàbá ò ní kéèyàn má jáde
bàbá kìlọ̀ ìyẹn Olúbàdàn ilẹ̀ Ìbàdàn bàbá kìlọ̀ wípé ká kíyèsí ìṣe àti àṣà ìṣẹ̀dálẹ̀ Olóòlù ká sì bọ̀wọ̀ fún. ká bọ̀wọ̀ fún